sẹ́yìn náà ti gbọ́, ṣé ẹ ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́, ṣé ẹ ti gbọ́ nípa àjálù ńlá kan tó tún ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tíátà ilẹ̀ wa. Ọ̀kan gbòógì nínú àwọn bàbá àgbàlagbà orí ìtàgé tó tún mọ jójó, tó tún jẹ́ akéwì àti olórin, ìyẹn alàgbà Jimi Solanke, àwọn ni wọ́n jáde láyé o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe tó wa lọ́wọ́, ìlú abínibí bàbá náà ti ṣe Ìparà Rẹ́mọ. Ibẹ̀ ni ògbóǹtarìgì òṣèré, akọrin, oníjó àti òǹkọ̀tàn náà ti jáde láyé o, ní ẹni ọdún 82. Gbàrà tí ìròyìn aburú yìí kan àwọn èèyàn lára ní kálukú ti ń dẹ́rù pẹ̀lú bàbá náà, tí wọ́n sì ń sọ wípé ògbóǹtarìgì òṣèré ti lọ nílẹ̀ yìí. Wọ́n ní a tún ti pàdánù àwọn ọlọ́pọlọ pípé láàrin àwọn onítíátà ilẹ̀ wa. Fáwọn tí ò bá mọ̀ dáadáa, ẹ jẹ́ ká sáré sọ fún yín pé bàbá yìí ló ti kópa ràǹbàǹdà nínú eré orí ìtàgé, bẹ́ẹ̀ ló ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí òṣèré, akọrin, akọ̀tàn àti oníjó. Nígbà ayé alàgbà Solanke, nígbà ayé bàbá yìí, àwọn ni wọ́n fi joyè ńlá ní ìlú abínibí wọn, ìyẹn ààrẹ amúnúdùn Ìparà Rẹ́mọ. Díẹ̀ nínú ọ̀rọ̀ ìdágbére àti ọ̀rọ̀ ìwúrí tí wọ́n sọ nípa bàbá náà rèé, gẹ́gẹ́ bí a ṣe rí lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní bàbá anúre ti lọ, bàbá dáadáa ti lọ, bàbá ẹlẹ́yinjú àánú ọlọ́pọlọ pípé ó ti lọ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń lọ kẹ̀tíkẹ̀tí tí wọ́n rán lọ sílé bàbá náà láti lọ bá àwọn ẹbí ẹ̀, ará, ojúlùmọ̀ àti gbogbo àwọn tó súnmọ́ bàbá náà dágbére ẹni ire tó lọ. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn ẹbí bàbá yìí pẹ̀lú àwọn òṣèré ilẹ̀ wa wọ́n ti ń foríkorí láti mọ ìgbà tí ayẹyẹ òkú bàbá yìí yóò wá, níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn káàkiri orílẹ̀-èdè yìí àti àwọn ìlú ilẹ̀ Áfíríkà yóò ti wá ṣe ìdágbére fún ògbóǹtarìgì ọmọ Oòduà tó lọ náà. Àwa náà iléeṣẹ́ Ojútólé tẹlifíṣàn, a bá gbogbo ẹbí, ará, ojúlùmọ̀, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀ àti gbogbo àwọn tó mọ̀ bàbá yìí pé a kú aráfẹ́rakù ẹni tó lọ o. Ọlọ́run ọba kò ní ṣekú náà ní àkúfà nínú ẹbí wọn. Bẹ́ẹ̀ ni àwọn òṣèré wọn kò ní pàdánù èèyàn nínú wọn mọ́. Tó gbogbo alápátá ládágbádá kú, gbogbo apátá òun náà láwọ ṣòkòtò àṣàráìrù tí alàgbà Solanke láàárẹ̀ yìí o. Ẹni tó kàn kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n àdúrà tá ń gbà ní pé kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká pẹ́ láyé kan ní kése. Àtúndán ó tún dìgbà míì, gbogbo ire. Alólóńgìní ti gàjà o, lẹ́gúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tólé, ojú mi ti tóko, ṣẹ́rí nílé àgọ́dọ̀, ojú télé TV ṣó ní kẹ́ máa wò nílé, ojú télé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkàrí àgbáyé, ojú télé TV, má yìí kò tiẹ̀. Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.